ดีแล้วบาบาก็เลยปัตตาปัตตาดีแล้วบาเมฆาเลยปัตตาปัตตาคินวายที่อะไรมามีบามีมัวโซอลูกว่ามามาดูเป้าโมยูบาเชวันนะโมเดลวอร์ไลอาตาลาเฟียบาบาเอ็กบอกเป้าโอเคบาโมคุกุบาฟีออกมาไอ้สิออกมานะเบนิออกมาเอโตอุดาโดยันออกมาเบนิออกมาเอโตเอจิทอปุตโตนิโตนิเลมาวะเบนิปอทรีอลูกว่าเวดิมีบีโนOlu agba eyin wa kiri kiri omo magbe wa omo gwa gere esaya omo gwa gere esaya but mi ro mi fe kan tukan tukan lo won abukun ni sey mo ma fo ewun eyin mi olu agba ope mi mo iye safu egbon ye gogo yi mana e ba ya do la yin ohun ore mo ja o e ba do la yin ohun ala won ese olu agba igba eyin wa be o ri abo to won egbe ako wa yi ọmọ ìgbé akọ ayé chokosi ni mi chokosi olúwa mo ma mi tori tèmi wò ti gbọ ọmọ mami ga wẹẹdùnyà yẹmi wẹẹdì mi tọrọ jẹ lákò kan tèmi pẹlú ọmọ ìgbé a máa fa gédégédé ràn sẹyìn máa fa wọn lé ilá ẹ aláyé wa wọ bẹẹni olúwa túbọ gbọ ọmọ mami kága o mo rí a fa bọ̀dá nùrù yìí mo fà á lọwọ ọlọrun dàbọ wẹ ya bá mi mú ìwàhálà ọtí nìyà etí apọnmẹmí o bọ́tí mo jẹ́ èyẹ wàá wọ̀ náà ẹ̀ wàá tún náà ẹ̀ ṣe jésù ẹgbẹ́ ọpẹ́ mi ẹ́ẹ́wó mo rí á pé máa fi wí náà kì í ṣàbí òkun ọlọ́run mi ti kan àtọ́jọ́ ewé tètè dáhùn òdí màá yájà o máa jálẹ̀kùn yí o bọ́tí mo máa fi wẹ̀wẹ̀ èyìn mi pèrèsè ní ikú èyìn mi lágbára ọlọ́run.